jíjí tí mo jí ni mò ń gbọ́ tálárò ń ké. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ tó ní rárá ń sọ. Wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ bí mọ́lùmọ́, wọ́n tún kọrin tó lárinrin. Wọ́n lọ Lámilékan Àyìnlá ló ń ṣọjọ́ ìbí Àrẹ̀mọ Aláàfin Kaduna o. Ọmọọba tó tún ń ṣe bí ọba, ọmọọba Abdulhakeem Abdulhamid Akande ẹ̀wọ̀n kéré jagun mólú Aláàfin Kaduna ni mò ń bá ròde. Òun náà lọmọ olórí Sílífà Àríkẹ́ Alámàlà nílùú Kaduna. Àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí ìsinmi ìgbà tó ń dún yìí ọlọ́run ọba oníjẹ́ tán. Aláàfin Kaduna o, Àrẹ̀mọ ọba Aláàfin Kaduna. Àyìnlá ẹ ti sọdún èyí k'Olódùmarè jẹ́ ẹ̀sìnmí ìsinmi. Ẹ̀yin lọmọ wọn nílùú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́ o, níbi tá a gbé owó gbówó tá a gbé kí wọ́n fà ó fi ti ẹ̀ lẹ́ni. Kọ́mọ ọba aládé ó lè rí jẹ níbẹ̀ ni Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀yin lọmọ kú o, ẹ̀yin lọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ kú tí kò nílé pani. Ọmọ àrùn táwọn délé ṣe bàbá ti yín o. Ìkòyè sọ́ọ́mà tún lẹ́yìn ṣe o. Yọ̀bí lólú, ìyọ̀bí lólú Olúkòyí ọmọ ẹ̀rù Ọ̀fà. Ọmọ àṣíjú àgbò pìrí dàgbà Ọ̀fà sọ fún lẹ́yìn. Ẹ̀yin lọ máa pọ̀ fún yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ dàgbà Ọ̀fà sílẹ̀. Tí wọ́n bá kí ìlọ́mọ gbélé gbégbẹ́ gbogbo gbéjù gbégi igbó ló ní kò ìgbé wọn kì í gbé gbòòrò nítorí ọdẹ ṣíṣe. Ìkòyí mo rọrùn Ọ̀fà lọ́jọ́ tó ní kò yí kú ojú mi gan ló ṣe. Àgbàlagbà ni wọ́n ti dà, mo wá dàgbà ń dàgbà, mo mọ̀ kó lọ́mọ àgbékọ́rùn oko wọ́n gbẹ́lẹ̀ títí wọ́n mú bàbá yìí mọ̀ bẹ́ẹ̀. Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ Olúkòyí ló sùn bẹ́ẹ̀, orí Olúkòyí yóò sì sùn bẹ́ẹ̀. Àgbègbà tí wọ́n gbọ́ Olúkòyí tó wá dẹ́kun wá. Wọ́n gbẹ́lẹ̀ wọ́n b'Olúkòyí mọ́. Agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ Olúkòyí sùn bẹ́ẹ̀, àtàrí Olúkòyí sì sùn bẹ́ẹ̀. Ọwọ́ fi ń pè yín lẹ́kùn wà nílé àgbọ̀n ọmọ àgbọ̀n yìí o. Nílé àwọn bàbá tó bí yín lọ́mọ o. Bí wọ́n bá bímọ nílé Oníkòyí lẹ́yìn àpò ní ibi wọn ló ti tọ́. Ọ̀fà ni wo wọn dàgbà o. Àkàtàǹpó ni wọ́n fi dàsẹ̀ ọmọ wọn. Ọ̀run tẹ́rẹ́ ni wọ́n mú ń sọ yín lórúkọ o. Ọmọ ìdágìrì ìdágìrì, ọmọ ìdágìrì ìdágìrì o. Ọmọ ogun àrí ìjọ wọn náà, ọmọ pẹ̀lẹ́kẹ́tẹ̀ ẹ̀ńdàgbẹ̀ inú àdámọ̀ ń bàjẹ́. Ìrókò mọ ní bàbá gílé, bàbá yí àwérè ní bàbá òbọ̀. Nílé àwọn bàbá tó bí yín lọ́mọ Aláàfin Kaduna. Láti sọdún èyí k'Ẹlẹ́dùmarè jẹ́ ẹ̀sìnmí ìsinmi. Àyìnlá ikọ̀ akéwì nìyí, apẹ̀sà nìyí, apèdè nìyí, akọrin nìyí. Ohun tí yóò nìkan láṣẹ Elédùmarè. Àṣeyí àṣàmọ́dún sẹ̀mí ni. Happy birthday to you.